Orin Dáfídì orí ìkẹta. Àdúrà òwúrọ̀ fún ìrànlọ́wọ́. Orin Dáfídì nígbà tí ó sálọ níwájú Absalomu ọmọ rẹ̀. Olúwa, àwọn tí ń yọ mí lé ẹnu ti ń pọ̀ tó yìí. Ọ̀pọ̀lọpọ̀ lé àwọn tí ó dìde sí mi. Ọ̀pọ̀lọpọ̀ lé àwọn tí ó ń wí ní ti ọkàn mi pé, ìrànlọ́wọ́ kò sí fún un nípa ti Ọlọ́run. Ṣùgbọ́n ìwọ, Olúwa, lé asà fún mi, ògo mi, àti olùgbé orí mi sókè. Èmi fi ohùn mi kígbe sí Olúwa, ó sì gbóhùn mi láti òkè mímọ́ rẹ̀ wá. Èmi dùbúlẹ̀, mo sì sùn, mo sì jí, nítorí tí Olúwa tì mí lẹ́yìn. Èmi kì yóò bẹ̀rù ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n rọ̀gbà yí mi ká. Dìde Olúwa, gbà mí, Ọlọ́run mi, nítorí ìwọ lé ó lu gbogbo àwọn ọ̀tá mi lé egungun ẹ̀rẹ̀kẹ́. Ìwọ sì ká eyín àwọn ènìyàn búburú. Ti Olúwa ni ìgbàlà, ìbùkún rẹ̀ sì ń bẹ lára àwọn ènìyàn rẹ̀.